ayérayé ògo ní fún orúkọ rẹ. Ọba àwọn ọba gbé ọ̀gá, Ọlọ́run ìyanu, Elédùmarè, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run mímọ́. O ṣé o, a gbé ọ̀gá yìn ọ́ o, o ṣeun lọ́pọ̀lọpọ̀ fún oore ọ̀fẹ́ àti àánú rẹ lórí wa. Ìwọ tó bá rin ìrìn àjò oṣù kínní títí dé oṣù kẹsàn-án, ó pa á mọ́ tayátayá, tọmọtọmọ, tẹbítẹbí. A dúpẹ́ lọ́wọ́ rẹ o, ibi ò ṣẹlẹ̀ sí wa, a ò di ẹni àgbébìn. Lórúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa, o ṣeun, a yìn ọ́, arúgbó ọjọ́, Elédùmarè, àrírọ̀ àlá lápá kábíkábí, ọba mi ò nìkan gbéra rẹ̀ níjà, ọba tí ń jẹ́ mi má ṣe ìbẹ̀rù, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù, àpáta ayérayé, àìkú àìsá àìdìbàjẹ́, ọba tó ti wà káyé tó wà, ọba tó ń bẹ nísinsìnyí, nígbà táyé ò ní sí mọ́, ìwọ lọba ṣe kábíyèsí rẹ o. O ṣé o, a gbé ọlọ́ba àwọn ọba, o ṣeun, a yìn ọ́ o, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìrànlọ́wọ́, fún ìgbèníjà, fún àtìlẹ́yìn lórí aya, lórí ọkọ, lórí ọmọ, lórí iṣẹ́ wa, nínú ìrìn àjò ayé wa. O ò jẹ́ kó burú fún wa, o ò jẹ́ kí wọ́n ti kéde òbítúárì wa. Ọlọ́run máa ṣe é, ìwọ nìkan ni ọpẹ́ yẹ, ìwọ ni ògo yẹ, ìwọ nìyí yẹ. A gbé ọ̀gá, arúgbó ọjọ́, o ṣé, o ṣeun lọ́pọ̀lọpọ̀, a yìn ọ́, kò sọ́ba bí rẹ o láyé àti lọ́run. Ọba mi tó fi mọ́lẹ̀ bora bí aṣọ, ọba àwọn ọba, ẹlẹ́dàá ohun gbogbo, akọ́dáyé, aṣẹ̀dá ọ̀run, Jehovah Nisi, Jehovah Roi, Jehovah Rapha, Jehovah El Shaddai, Jehovah Adonai, Jehovah Sabaoth, Jehovah Sikenu, Jehovah Jireh, Jehovah Mekadishke. O ṣé o bàbá, a yìn ọ́ lógo, bí tó o sì wá dé àti àǹfà lè débẹ̀, ṣùgbọ́n oore ọ̀fẹ́ rẹ jẹ́ o, àánú rẹ ni o ṣeun. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ o ṣeun lọ́pọ̀lọpọ̀, a ò lè dúpẹ́ tán. Ọlọ́run, ìwọ̀nba pẹ́ tá a mú wá, Olúwa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. O ṣé torí pé o dá ẹ̀mí wa sí. Jésù Olúwa wa, àmín. Gbẹ̀mọ́ Ọlọ́run tí ẹ̀ ń wò mí tàbí tí ẹ̀ ń gbọ́ mi káàkiri àgbáláyé, mo kí yín pé ẹ kú dédé ìwòyí, mo dẹ̀ kí yín pé ẹ kú oríire, torí pé ẹni tó bá gbogbo àwọn tá a wọnú oṣù kẹwàá yìí, orí ńlá la ṣe. Ọ̀pọ̀ òjò ló ti lọ tí ilẹ̀ ti fi mú. Àwọn kan lájọ bẹ̀rẹ̀ January àti ọ̀sán pé happy new year, wọn ò fún ọjọ́ òní. Àwọn kan lájọ sọ pé happy Easter, wọn ò sí mọ́. Àwọn kan lájọ sọ pé happy new month, wọn ò sí mọ́. Ṣùgbọ́n ohun Ọlọ́run àánú rẹ̀, ó dá èmi àti ìwọ sí. Torí náà, ní òrèkóòrè tó bá ti ní oore ọ̀fẹ́ nínú oṣù yìí, kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni, kó máa fi ìyìn fún ni, kó máa gbéga, kó máa yìn ni. Gbogbo ohun tó ń fẹ́ lè má ti tẹ̀ lọ́wọ́, ó lè má ti dánmọ́rán báyìí, kò dẹ̀ mí wípé Ọlọ́run ò ní ṣe, torí pé aláàánú ni, kì í fi àwọn tiẹ̀ sílẹ̀. Olóore ọ̀fẹ́ ni ènìyàn ló máa ń rò pé tó bá jẹ́ mi ni, ṣùgbọ́n Ọlọ́run, àánú Ọlọ́run ó pọ̀ láti ọ̀run dé ayé ni, kò sí lódiwọ̀n. Ó sì máa ràn ẹ́ lọ́wọ́ lórúkọ Jésù. Ṣé ní kó sinmi Ọlọ́run, má wá ìrànlọ́wọ́ lọ síbi tí kò sí ìrànlọ́wọ́. Ọ̀dọ̀ Jésù nìkan ni ìrànlọ́wọ́ wà. Ènìyàn ò lè ràn ọ́ lọ́wọ́ o, ẹbí ò lè ràn ẹ́ lọ́wọ́ o, gọ́ọ̀mẹ̀ntì ò lè ràn ẹ́ lọ́wọ́ o. Wò ó, club tó wáyé ò lè ràn ẹ́ lọ́wọ́, ẹgbẹ́ òkùnkùn ò lè ràn ẹ́ lọ́wọ́, ẹgbẹ́ ayé ò lè ràn ẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ló lè ràn ẹ́ lọ́wọ́. Òun ló ní gbogbo ipá, òun ló ní gbogbo agbára, ó sì máa ràn ẹ́ lọ́wọ́ lórúkọ Jésù. Torí náà, kó o sinmi lé, kó o máa yìn. Agbẹ́kẹ̀lé Olúwa kì í jogún òfo, á dára fún ẹ lórúkọ Jésù. Oṣù tó bẹ̀rẹ̀ yìí, oṣù ayọ̀, oṣù ìgbéga, oṣù àlàáfíà, oṣù ìtura, oṣù ìrànlọ́wọ́, oṣù ìbùkún, oṣù ìwòsàn, oṣù ìtẹ̀síwájú, oṣù tó máa kí ẹ kú oríire lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí o. Jésù Olúwa wa, àmín. Jẹ́ ká sáré gbàdúrà díẹ̀ kí a tó wọnú ẹ̀kọ́ Ọlọ́run lọ. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ, torí pé ìwọ ni Ọlọ́run wa, Ọlọ́run ọ̀rọ̀, torí pé o ní ohun tuntun fún wa ní àṣálẹ́ yìí. Bàbá, sọ ara rẹ jáde, jẹ́ ká rí ọnú ọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. Ìwọ ni Ọlọ́run ọ̀rọ̀, àtolùsọ àti olùgbọ́, mí sí wa. Ọ̀rọ̀ jẹ́ kó jáde, jẹ́ kó túdè, jẹ́ kó mú ìwòsàn wá, jẹ́ kó mú ìdáláre wá, jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tún ayé wa ṣe, jẹ́ kí ọ̀rọ̀ yìí kó mú ohun tuntun wá sínú ayé wa, jẹ́ kí ọ̀rọ̀ yìí kó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú ayé wa, kó lè ṣe wá láǹfààní lórúkọ Jésù. Ṣé kó ti gbọ́ àdúrà yìí o? Jésù Olúwa wa, àmín. Àmín lórúkọ Jésù. Ìmọ̀ Ọlọ́run, ohun tí ẹ̀mí Ọlọ́run fi sí mi lọ́kàn láti bá wa sọ ní òní ni agbára tó wà nínú ìyìn. Mo pe àkọlé rẹ̀ ní agbára tó wà nínú yíyìn Ọlọ́run. Agbára tó wà nínú yíyìn Ọlọ́run, part 1. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló gbàgbọ́ pé àdúrà nìkan ni Ọlọ́run fi bá wa pàdé. Bóyá láti ṣe ètò ìwòsàn ni o, bóyá ìṣẹ́gun ni o, ìrànlọ́wọ́ ni o, àánú ni o, ààbò ni o, tàbí láti gbé ire ayọ̀ lé wa lọ́wọ́. A rò pé ìgbà tá a bá gbàdúrà, tá a bá gbààwẹ̀ nìkan ni. Lóòótọ́, àdúrà àti àwẹ̀ dára gan, ó dára gan. Gbogbo ọmọlẹ́yìn Kristẹni, ọmọlẹ́yìn Kristi tàbí ara ní Kristẹni ló gbọ́dọ̀ ní àsìkò
tó fi ń gbàdúrà lóòrèkóòrè ó lọ ní àsìkò tó fi ń gbààwẹ̀ ó dára gan Bíbélì faramọ́ ṣùgbọ́n onírúurú ọ̀nà ni Ọlọ́run máa ń lò láti bá wa pàdé nípa ti ẹ̀mí àti nípa ti ara bẹ́ẹ̀ ni bí ètò láti kọ́ ṣe bẹ́ẹ̀ ni ó wà nísinsìnyí bẹ́ẹ̀ ni ó sì máa rí ti ayé àìnípẹ̀kun ọ̀kan lára ọ̀nà tí Ọlọ́run máa ń lò ní ìyìn bí a bá wo ìyìn ó jẹ́ ohun tí àwọn aṣíwájú wa nínú ìgbàgbọ́ lò ní Bíbélì ní ọ̀pọ̀ ìgbà tí Ọlọ́run sì yọ wọn tí Ọlọ́run sì ṣe ìyanu ayé wọn ìyìn lágbára gan tá a bá gbàdúrà tá a bá ń gbààwẹ̀ Ọlọ́run máa rán àwọn áńgẹ́lì wá kó wá kó ẹ̀bẹ̀ àdúrà wá sókè ṣùgbọ́n tá a ti bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run fúnra rẹ̀ máa ń sọ̀kalẹ̀ ni láti wá bá wa dàpọ̀ torí pé Ọlọ́run fẹ́ràn ìyìn gan ìdí tá a fi dá wa ní áńgẹ́lì tó wà ní cháàjì ìyìn lọ́run nígbà tó ti ṣe àṣemáṣe tí a ti lé sáyé àyè yẹn ṣòfò ìdí tá a fi dá wa ní láti occupy àyè yẹn láti máa múni Ọlọ́run dùn gbogbo ìgbà láti máa yìn láti máa fi tóbi rẹ̀ hàn lówùúrọ̀ ni o lọ́sàn-án ni o láṣálẹ́ ni o lọ́gànjọ́ òru ni ká máa yìn Ọlọ́run ìdí tí Ọlọ́run fi dá wa nìyẹn lónìí mo fẹ́ ká kàn wo bí ẹ̀kọ́ Bíbélì ní bí ọ̀nà méjì tí Ọlọ́run gbà láti dá àwọn èèyàn nídè láti dá àdúrà wọn ká kàn wo méjì àbí mẹ́ta ní àṣálẹ́ yìí èkíní ó wà ní ìwé 2 Chronicles chapter 20 verses 1 to 30 Chronicle kejì orí 20 ẹsẹ̀ kìíní títí dé 30 ìtàn yẹn pọ̀ díẹ̀ ogun díẹ̀ ṣùgbọ́n torí àsìkò mi ò ní lè ka gbogbo ìtàn bọ̀ mo bẹ̀ ọ́ kó kọ sílẹ̀ tàbí kó lọ wò 2 Chronicles chapter 20 verses 1 to 30 ohun tí ó rẹ̀ bẹ́ẹ̀ ni pé ìjọba mẹ́ta kan orílẹ̀-èdè mẹ́ta kan wọ́n gbógun ti Jehoṣáfátì wọ́n gbógun ti Júdà wọ́n wá sọ fún Júdà pé wò ó ogun ló dé yìí o wàhálà dé yìí àwọn ọ̀tá wọ́n ti dé o láti dojú ìjọba rẹ̀ bolẹ̀ ṣùgbọ́n kò mọ tó máa ṣe ohun tó ṣe ni pé ẹ bá wo ẹsẹ̀ 3 ó ní ẹ̀rù bà Jehoṣáfátì gidigidi ó sì bẹ̀rẹ̀ sí wá ojú Olúwa ó kéde jákèjádò ilẹ̀ pé kí wọ́n gbààwẹ̀ àwọn ènìyàn náà péjọ láti gbogbo ìlú Júdà wọ́n wá béèrè lọ́wọ́ Olúwa tí ó kí wọn náà ṣe nìyẹn nígbàkigbà tí o bá wà ní ìdààmú tàbí ìṣòro tàbí tí ogun kan bá dìde sí ọ èyí tó fi ń sáré kiri ọ̀rọ̀ babaláwo tó ń sáré kiri ọ̀rọ̀ ẹ̀dọ̀ ẹbí tó fi ń gbogbo ẹ̀kiri orí social media tó ń wá ràn lọ́wọ́ lọ́dọ̀ àwọn wòlíì tí ò lè ràn lọ́wọ́ yẹn gan Ọlọ́run ló yẹ kó kọ́kọ́ tọ̀ lọ Ọlọ́run tó dá ayé àti ọ̀run òun lè kó kọ́kọ́ tọ̀ lọ hallelujah Bíbélì ni wọ́n wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ó kéde àwẹ̀ wọ́n ràn lọ́dọ̀ Ọlọ́run now tá bá wò síwájú sí nígbà tó tá bá wo ẹsẹ̀ 20 mo sọ ìtàn yẹn gùn ṣùgbọ́n kó lè yé wa dáadáa mo bẹ̀ ọ́ kó kà á láti ẹsẹ̀ kìíní títí dé 30 verse 20 ó ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kejì àwọn náà lọ sí aṣálẹ̀ Tekoa bí wọ́n ti ń lọ Jehoṣáfátì dúró ó sọ fún wọn pé ẹ gbọ́ ẹ̀yin ará Júdà àti ẹ̀yin ará Jerúsálẹ́mù ẹ gba Olúwa Ọlọ́run yín gbọ́ yóò fi ẹsẹ̀ yín múlẹ̀ ẹ gba ohùn àwọn wòlíì rẹ̀ gbọ́ ẹ ó sì ní ìṣẹ́gun nígbà tí Jehoṣáfátì bá àwọn ènìyàn rẹ̀ jíròrò tán ó yin àwọn tí wọ́n máa kọrin ìyìn sí Olúwa tí wọ́n yóò wọ aṣọ mímọ́ tí wọ́n sì máa yìn ín bí wọ́n ti yóò máa lọ níwájú ogun wọ́n máa kọrin pé ẹ yìn Olúwa nítorí tí ó ṣeun nítorí tí àánú rẹ̀ dúró láéláé ogun ló dìde sí wọn yìí o sọ̀rọ̀ bí yín kàkà kí wọ́n wá idà kí wọ́n wá ọ̀kọ̀ kí wọ́n wá ìbọn ó yin àwọn akọrin tí wọ́n máa kọrin yin Olúwa tí wọ́n máa gbé orúkọ rẹ̀ ga torí pé wọ́n mọ tí wọ́n lè ṣe tá bá wo verse 22 ẹ máa gbọ́ o nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í kọrin ìyìn Olúwa gbẹ̀yìn yọ sí àwọn ọmọ ogun Amoni àti Moabu àti òkè Séírì tí wọ́n wá bá àwọn ènìyàn Júdà ó sì tú wọn ká verse 23 àwọn ọmọ ogun Amoni àti Moabu àti Moabu gbógun ti àwọn ará òkè Séírì wọ́n sì pa wọ́n ní àparun pátápátá lẹ́yìn náà wọ́n dojú àkọ ara wọn wọ́n sì pa ara wọn run ìyẹn ni pé àwọn ọ̀tá bẹ̀rẹ̀ sí ń para wọn bí àwọn Ọlọ́run ti ń kọrin tí wọ́n ń yin Ọlọ́run tí wọ́n ń gbé Ọlọ́run ga nínú ìṣọ̀kan
nínú ìfẹ́ tí wọ́n ń kọrin ìyìn. Ọlọ́run yan ogun ẹ̀yìn ti àwọn tó wá gbógun ti àwọn ọ̀tá wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ń pa ara wọn. Bẹ́ẹ̀ ni, verse 24, nígbà tí ogun Júdà dé ilé ìṣọ́ tí ó wà nínú aṣálẹ̀, wọ́n wo àwọn ọ̀tá wọn, wọ́n sì rí i pé wọ́n ti kú sílẹ̀ lọ bẹ́ẹ̀rẹ́, kò sí ẹnìkan tí ó sá àsálà nínú wọn. Tí ó gbọ́ bẹ́ẹ̀, nínú ìyìn ni o, Ọlọ́run fi ìyìn fún wọn ní ìṣẹ́gun. Àwọn ọ̀tá wọn gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń para wọn. Àwọn ọmọ Júdà wọn ò gbé àdá o, wọn ò gbé ọ̀kọ̀, wọn ò gbé ìbọn. Nípa ìyìn wọ́n bẹ̀rẹ̀ sí ń yin Ọlọ́run. Àwọn ọ̀tá wọn, Ọlọ́run dẹ̀ gba ìyìn, ó fi ogun ẹ̀yìn já àwọn ọ̀tá wọn. Ìwọ náà ní oṣù yìí, mi ò mọ ogun tó dojúkọ ìwọ náà o, bóyá nínú ìgbéyàwó ẹni, bóyá nínú iṣẹ́ ẹni, bóyá nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ ni, bóyá nínú okòwò ẹni, bóyá àgọ́ ara ti ẹni, ogun kógun tó wù kó lè dojúkọ. Nítorí kí ìwọ náà ṣe nìyẹn. Nígbà tó ti gbàdúrà, bóyá o ti gbàwẹ̀, tógun yẹn dúró, ṣe ló yẹ kó o wá ọjọ́, kó o kàn wá ọjọ́ bíi 7 lówùúrọ̀, kó o wá wákàtí bíi 2 láti fi yin Ọlọ́run, láti fi jó, láti fi dúpẹ́ pé Olúwa, ìwọ ló dá mi. Tó ń sọ ní pé Ọlọ́run, agbára mi ò ká ogun yìí, ṣùgbọ́n mọ̀ pé kò kọjá agbára ìwọ Ọlọ́run. Kó o tún wá òru 7, wákàtí 2 ni, lẹ́bí aago 11 sí aago 1, kó o jó níwájú Olúwa, kó o yin Ọlọ́run, kó o bó bá ní ìlù lùlù, bójá aago ló ní nílò aago, kó o pàtẹ́wọ́. Kì í ṣe ìyìn tí à ń jó, tí à ń sùn sórí bẹ́ẹ̀dì o, tó máa jíde, tó máa gbé Ọlọ́run ga, tó máa yìn tọkàntọkàn nínú ìwà mímọ́. Wá wo bí Ọlọ́run ṣe máa gba ìyọ sí àwọn ọ̀tá rẹ, nítorí pé ohun tí Ọlọ́run ṣe fún Júdà, ó lè ṣe fún ọ náà o. Hebrews 13:8, ó ní Jésù Kristi, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan tí ayé àìnípẹ̀kun. Ìyẹn ni pé ohun tó ṣe fún àwọn Ísírẹ́lì, tó ṣe fún Dáfídì, tó ṣe fún Dáníẹ́lì, tó ṣe fún Jábésì, ó lè ṣe fún ìwọ náà. Tó bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó bá ti sinmi lé, tó gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, tó ń gbé ìgbé ayé tó wù Ọlọ́run, ìgbé ayé àlàáfíà, ìgbé ayé ìwà mímọ́, ìgbé ayé ìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run, sí àṣẹ Ọlọ́run, tó ń bá Ọlọ́run dàpọ̀ nínú kíka ọ̀rọ̀ rẹ̀, nínú àdúrà, kò sí ni. Ìwọ náà nílò láti bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run. Tó bá bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, nínú ìyẹn gan lógun yẹn máa ṣẹ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fún ọ ní ìṣẹ́gun tó lágbára nípa ẹ̀yìn. Máa gbọ́ Psalm 22:3, ó máa ń sọ̀rọ̀ kan tó máa ń wú mi lórí. Psalm 22:3, ó ní nínú ìyìn wa ni Ọlọ́run máa ń gbé. Ìyìn wa ló máa ń mú kí Ọlọ́run kó súnmọ́ wa. Nínú ìwà ni Ọlọ́run ń gbé. Psalm 22:3. Bí a bá gbàdúrà, Ọlọ́run ara áńgẹ́lì, mo ṣe sọ. Bí a bá bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, a máa sọ̀kalẹ̀ fún ara rẹ̀ ni. Ìyìn a máa mú kí èsì àdúrà tètè dé. Ìyìn a máa mú ìwòsàn wá. Ìyìn a máa mú ìṣẹ́gun wá. Ìyìn a máa mú kí ayé tó dojúrú kó gba àtúntò. Bẹ́ẹ̀ ni, ìyìn a máa mú kí èèyàn rí àánú àti ìrànlọ́wọ́ tó péye. Bẹ́ẹ̀ ni, ìyìn á mú kí èèyàn rí àánú àti ìrànlọ́wọ́ tó péye. Iṣẹ́ tí ìyìn ṣe lágbára gan, ọ̀pọ̀lọpọ̀ á ní o mọ̀. Ohun èlò tó lágbára ni láti wákàtí òní lọ, kí wọ́n náà bẹ̀rẹ̀ sí ń lò ní oṣù yìí. Hallelujah. Tá bá wo Psalm 67, mo kàn fẹ́ ká wo ẹsẹ̀ ìkẹta títí dé ìkeje, kẹ́ wo iṣẹ́ tí ìyìn tó ń ṣe o. Psalm 67, verse 3-7. Máa gbọ́, ó ní kí àwọn èèyàn kí ó yìn Ọlọ́run, kí gbogbo èèyàn kí ó yìn ọ́, kí orílẹ̀-èdè kí ó yọ̀, kí ó sì kọrin fún ayọ̀, nítorí ìwọ fi òdodo darí àwọn ènìyàn. Ìwọ sì jẹ́ ọba àwọn orílẹ̀-èdè ní ayé. Kí àwọn ènìyàn kí ó yìn Ọlọ́run, kí gbogbo ènìyàn kí ó yìn ọ́. Máa gbọ́ ọsẹ̀ kẹfà, nígbà náà nílẹ̀ yóò mú ìkórè rẹ̀ wá. Ọlọ́run wa yóò bùkún fún wa. Ọlọ́run yóò bùkún fún wa, àti gbogbo òpin ayé yóò sì máa bẹ̀rù rẹ̀. Ìyìn máa mú ìbùkún wá. Bẹ́ẹ̀ ni, ìyìn á máa mú ìbùkún wá. Bí o ti ṣiṣẹ́, o ti ṣe làálàá, ó dàbẹ́ ní pé kò yọrí. O ti sáré síwájú, o ti sáré sẹ́yìn, pàbó ló já sí. Wá ọjọ́, wá òru, kó wọnú yìí lọ, kó bẹ̀rẹ̀ sí ní gbé Ọlọ́run ga. Bó bá ní YouTube, fi àwọn orin sí, àwọn orin ìgbàgbọ́ wà rẹpẹtẹ. Kó gbé inbook ẹ, ìwé orin, kó máa kọrin sí Ọlọ́run, kó máa yìn, kó máa fi ẹ̀mí ìmoore hàn. Èyí tó fi ń sáré kiri ilé babaláwo, tó fi ń sáré kiri ọdún oníṣègùn, tó fi lọ́wọ́ ẹgbẹ́ pé ẹgbẹ́ kan ló máa ràn ẹ́ lọ́wọ́. Ẹgbẹ́ ayé ò lè ràn ẹ́ lọ́wọ́ o. Jésù nìkan ló ràn ẹ́ lọ́wọ́ o. Òkùnkùn ni wọ́n o, kò dẹ̀ sí ni o.
òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀. Jésù ni ìmọ́lẹ̀ ayé. Bẹ́ẹ̀ ni, Jésù nìkan ní ọ̀nà ìyìn. A máa mú kí ìkórè wá. Yunifásitì onígbà náà ni ilẹ̀ yóò mú ìkórè rẹ̀ wá. Ọlọ́run wa yóò bùkún fún wa. Ọlọ́run yóò bùkún fún wa àti gbogbo òpin ilẹ̀ ayé yóò sì máa bẹ̀rù rẹ̀. O gbọ́dọ̀ jẹ́ ẹni tó yin Ọlọ́run nígbà gbogbo. Nígbà tó wọ̀, kì í ṣe pé nígbà tó bá wà ní àkáǹtì ẹ, àbí nígbà tí o ṣẹ̀ṣẹ̀ kan ra ilé tuntun, àbí nígbà tí o ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò tuntun nìkan ni. Gbogbo ìgbà ni kó máa yin Ọlọ́run. Ìyìn dára gan. Lára ohun tí mo fẹ́ràn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ara ohun tí mo fẹ́ràn ni láti máa yin Ọlọ́run. Tí n bá dé ibì kan, bí àwọn mi ń bẹ o, bí àwọn ọmọ mi o, tó bá ti lè jẹ́ pé àpéjọpọ̀ ọmọ Ọlọ́run tó bá ti bẹ̀rẹ̀ sí ń kọrin ìyìn, mo bẹ̀rẹ̀ sí ní jó nìyẹn o. Ẹni tó wọ̀n kó máa wò mí. Tó bá ti débi ìyìn, mi ì lójú tí o. Mi ì kí ń tijú. Tó bá jẹ́ pé ìyìn láti gbé Ọlọ́run ga. Ọ̀pọ̀lọpọ̀ yín gbà tẹ́ wà nú ayé, àmọ́ bá a ṣe ń jó ní disco, àmọ́ bá a ṣe ń jó Òbésèré, bá a ṣe ń jó Wàsíù, bá a ṣe ń jó àwọn olórin káàkiri, àmọ́ bá a ṣe ń jó Sọ̀ní. Ṣùgbọ́n tó bá ti dé pé orin Ọlọ́run, ìgbà la máa post. Nífẹ̀ẹ́ kan rí wa pé àwa ló wá ń jó báyìí. Dáfídì ó jó níwájú Olúwa. Odidi ọba. Kí ló wá nìyẹn? Ẹgbẹ́ wa máa ń rí personality mi. Kí ni personality ẹ? Tó lè yin Ọlọ́run, tó lè gbé Ọlọ́run ga, kí Ọlọ́run lè gbọ́ àdúrà, kí Ọlọ́run lè wò ọ́ sàn, kí Ọlọ́run kó lè tú ọ sílẹ̀, kí Ọlọ́run kó lè fún ọ ní ìṣẹ́gun. Òun náà mo sọ fún wa yẹn. Ọlọ́run ń lo ìyìn láti fún Júdà ní ìṣẹ́gun. Àwọn orílẹ̀-èdè tó lágbára jùlọ wọ́n dojúkọ láti parun. Kò mọ tó fẹ́ ṣe, ṣùgbọ́n tọ̀ Ọlọ́run lọ. Lẹ́yìn èyí, wọ́n wọnú ìyìn lọ. Inú ìyìn ni Ọlọ́run fún wọn ní ìṣẹ́gun. Ìwọ náà ní inú oṣù tá a wà yìí, o gbọ́dọ̀ máa wá ọjọ́ láàrin ọ̀sẹ̀, o gbọ́dọ̀ máa wá ọjọ́ méjì lówùúrọ̀ àti lóru láti gbé orin yìí sókè, láti gbóhùn sókè pé Olúwa ògo ni fún orúkọ rẹ̀. Kó máa kọrin, kó máa jẹ́ kí inú ẹ kó dùn, kó máa pàtẹ́wọ́. Tó bá mọ ìlú kó lu aago, bó jẹ́ keyboard ni kó gbogbo èlò orin pátápátá kó máa lò láti fi yin Ọlọ́run, láti fi ẹ̀mí ìmoore hàn. Ọlọ́run tó dá ọ sí wò ó. Wọ́n ń pè ní ìyá alágbájá, kì í ṣe mímọ̀ ṣe. Àwọn kan lẹ́wà lẹ́tijọ́ wọlé ọkọ dídé ní ìbáyìísìn, wọ́n sì ń wojú Ọlọ́run. Àwọn kan lẹ́jọ́ serve, wọ́n sì wà ní unemployment market, ṣùgbọ́n Ọlọ́run oríṣẹ́, ogun tó ń kùn náà ni. Ọlọ́run jẹ́ kí Boko Haram pa àwọn terrorist wọn pa ó gbójú orun dójú ikú. Owó ní oṣù tuntun yìí. Ṣé ni kó dákẹ́, kó bẹ̀ sí yin Ọlọ́run. Ṣé ni kó panu mọ́, èyí tó ṣàròyé ti tó, èyí tó rojọ́ ti tó, èyí tó lọ tó wá ìrànlọ́wọ́ lórí social media ti tó. Instagram ìrànlọ́wọ́ tiẹ̀ wà, orí Facebook ìrànlọ́wọ́ tiẹ̀ wà. Nígbà tí Sáàmù sọ ní Psalm 121 fásọ, ó ní èmi ò gbé ojú mi sí orí kan wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wà? Ìrànlọ́wọ́ mi yóò ti wá Olúwa wá tó dàrún àti ayé. Ìrànlọ́wọ́ Ọlọ́run ló dáa jù. Kúrò lórí Instagram yẹn, orí WhatsApp kọ́ ni ìrànlọ́wọ́ ẹ wà, orí YouTube kọ́ ni ìrànlọ́wọ́ ẹ wà. Ọ̀dọ̀ Ọlọ́run bá tó dá ayé àti ọ̀run, òun ni ìrànlọ́wọ́ rẹ wà. Yóò sì dára fẹ́ lórúkọ Jésù. Kí n tó máa lọ gbọ́ èyí o, kí ìyìn rẹ lè ṣe ìtẹ́wọ́gbà, o gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú Ọlọ́run. Tó o bá ní Jésù, ìyẹn ó kàn dàbí gbígbó ajá lásán ni. Bíbélì jẹ́ kó yára pé gbogbo ìrúbọ ẹlẹ́ṣẹ̀ ìríra ní lójú Olúwa. Tó o bá tí ní Jésù, tó o tí gbà ní Olúwa tí olùgbàlà rẹ, tó o bá ń yìn, ó kàn ń pariwo ni, kò ṣètẹ́wọ́gbà. Ṣùgbọ́n tó o bá ti dọmọ ìgbàlà, tó o ti wà nínú agbo ìgbàlà, tó o ní Jésù, bó o ṣe ń yin Ọlọ́run yẹn, bẹ́ẹ̀ ni àwọn áńgẹ́lì náà dìde lọ́run tí wọ́n ń bẹ yìn. Wà á rí pé àyà wá dé, ìtura wá dé, ìgbéga wá dé, ìrànlọ́wọ́ wá dé, ìwòsàn wá dé, ohun gbogbo á máa lọ dé torí pé nínú ìyìn ni Ọlọ́run ń gbé. Hallelujah. Yóò dára fẹ́ lórúkọ Jésù. Ohun tí Ọlọ́run kí n sọ fún ẹ náà nìyẹn, ṣùgbọ́n kí n tó máa lọ gbọ́. Lónìí gangan ni ọjọ́ ìgbàlà rẹ, mi ì fẹ́ kó o fi dá ọ̀la rárá. Òun la rí o, àmọ́ ohun tó lè ṣẹlẹ̀ lọ́la, ọ̀la lè pẹ́ jù. Bí mo ṣe máa ń sọ, níwòye ọdún méjì sẹ́yìn, a mọ̀ pé gbogbo àgbáyé máa wá rí báyìí. A mọ̀ pé coronavirus máa dé, ṣùgbọ́n coronavirus ó dé bá wa lójijì. Bí Jésù ṣe máa dé lójijì náà nìyẹn o. Ó ń padà bọ̀ o. Àwọn kan náà máa sọ pé irọ́ ni ó ti dé síbì kan, ẹ̀kọ́ òdì ni.
ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ òdì ló ti wà lórílẹ̀-èdè ayé nísìnyí. Àwọn kan sọ pé wò ó ṣe ni tó bá ti ní ìgbàlà ó ti ní ìgbàlà nìyẹn, ó lè ṣàgbèrè kò mátà, tó bá ti gba Jésù ti gbà nìyẹn, ó lè máa jà, ó lè máa bínú, ó lè máa hùwà, ó lè máa mọtí, ó lè máa ṣe ohun tó bá ń wù ẹ́, kò mátà. Tí ó bá ṣáà ti ń lọ ṣọ́ọ̀ṣì déédéé, máa kàn lọ ṣọ́ọ̀ṣì ni, wò ó pọ́n lọ sí ṣọ́ọ̀ṣì kò pé ní ọmọ Ọlọ́run. Ó lè jẹ́ pásítọ̀ gan o, ó lè jẹ́ wòlíì o, ó lè jẹ́ àlùfáà, ó lè jẹ́ olórí ìjọ, ó lè jẹ́ ìyá ìjọ. Tó o bá ti ní ìbáṣepọ̀ tó dánmọ́ pẹ̀lú Ọlọ́run, ó kì í ṣe ọmọ Ọlọ́run. Wọ́n mọ̀ ẹ́ nínú ìjọ tó ń lọ, ṣùgbọ́n Ọlọ́run ò mọ̀ ẹ́. Pásítọ̀ lè mọ̀ ẹ́, wòlíì lè mọ̀ ẹ́, àwọn ọmọ ìjọ tiẹ̀ lè mọ̀ ẹ́ bí olórí, bí ọmọ ìjọ, bí ìyá ìjọ, bí bàbá ìjọ, bí akọrin, bí aṣọ́nà, ó lè máa ṣẹ́nu ṣọ́ọ̀ṣì gan. Ṣùgbọ́n tó o bá ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run, tó o bá ní Jésù, wò ó ò ní ohunkóhun, Ọlọ́run ò mọ̀ ẹ́, kò lè ṣe ìtẹ́wọ́gbà. Nítorí náà àsìkò ti tó pé o dẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀, tí ìjì ayé tó ti dá ọ padà lónìí, padà sílé, torí pé ọ̀la lè pẹ́ jù. Tó bá ti tán, jẹ́ ká jọ gbàdúrà yìí, torí pé oṣù tuntun ló wà yìí, ìwọ náà gbọ́dọ̀ fi ayọ̀ parí oṣù yìí. O gbọ́dọ̀ rí àánú Ọlọ́run nínú oṣù yìí. Ọlọ́run gbọ́dọ̀ ràn ìwọ náà lọ́wọ́ nínú oṣù yìí. O gbọ́dọ̀ ṣeré nínú oṣù yìí. Ṣùgbọ́n ọ̀dọ̀ Jésù ayọ̀ wà. Tó bá ti ṣe tán, jẹ́ ká jọ gbàdúrà, gbé ọwọ́ ọ̀tún rẹ lé ọkàn àyà rẹ, wípé Jésù Olúwa, o ṣe lọ́pọ̀lọpọ̀ fún ọ̀rọ̀ yìí tí mo gbọ́ ní àṣálẹ́ yìí. Mo dúpẹ́ tó pé o rán ìránṣẹ́ rẹ sí mi. Mo gbàgbọ́ pé o wá sáyé láti wá kú fún ẹ̀ṣẹ̀ mi, ní ọjọ́ kẹta o sì jí dìde. Jésù, mi ò lè gbára mi, gbà mí, mo jẹ́ gbogbo àìṣedéédé mi, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ mí mọ́ kúrò ní ìdọ̀tí àti òórùn ẹ̀ṣẹ̀. Kọ orúkọ mi sínú ìwé yìí, wọ́n sìn ọ́ títí ayérayé. Ràn mí lọ́wọ́, fún mi ní oore ọ̀fẹ́ láti bá ọ rìn. O ṣeun torí pé o ti gbọ́ àdúrà yìí. Jésù Olúwa wa, àmín. Gbogbo ẹni tí ẹ gbàdúrà yìí tọkàntọkàn, mo kí yín káàbọ̀ sínú ẹbí olóríire. Mo kí yín káàbọ̀ sínú ilé. Ẹ kì í ṣe àlejò mọ́ o, tàbí àjèjì. Èyí náà ti di ọmọ Ọlọ́run, o ti di ọmọ Ọlọ́run báyìí. Inú mi ń dùn gan-an, mo ní ayọ̀ lórí rẹ. Bí mo ṣe ń yọ̀, bẹ́ẹ̀ ni àwọn ogun náà ń yọ̀. Àwọn áńgẹ́lì náà ń yọ̀ Ọlọ́run torí pé o ti ṣetán láti wá sínú ẹbí yìí. Mo wá fẹ́ kó o ṣe nǹkan jọ̀wọ́, ibikíbi tó wù kó wà. Áfíríkà ni o, Asia ni o, Amẹ́ríkà ni, Europe ni o, jọ̀wọ́. Mo fẹ́ kó o wá ibi tó lè máa ti lọ jọ́sìn lọ, tí ò ní ju 15 minutes drive síbi tó ń gbé lọ, àbí 10 minutes walk tó yẹ kó o lè rìn láàrin ìṣẹ́jú mẹ́wàá. Mo fẹ́ kó o jọ wá ibẹ̀ lọ, bí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ Ọlọ́run tó yè koro, tí wọ́n ti ń ka Bíbélì, tí wọ́n ti ń gbàdúrà, tí ìwà mímọ́ tó ti jẹ wọ́n lógún, tí ìfẹ́ Ọlọ́run tó ti jẹ wọ́n lógún. Kì í ṣe bí wọ́n ti ń sọ̀rọ̀ owó, tí wọ́n ti ń sọ̀rọ̀ politics, kì í ṣe bí wọ́n ti máa ní kó wá wẹgbẹ́, ìyẹn kọ́ ni mò ń sọ. Bí tó ti máa bá Ọlọ́run rìn nínú òtítọ́ àti ní ìwà mímọ́, jọ̀wọ́ lọ wá ibẹ̀ lọ. Lọ sọ fún olùṣọ́ àgùntàn ibẹ̀ wípé o ṣẹ̀ṣẹ̀ fi ayé ẹ̀ fún Jésù ni. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ràn ẹ́ lọ́wọ́. Ìrìn àjò yìí á wá rọrùn fún ìwọ náà. Ìwọ náà wá gbàdúrà, Ọlọ́run á wá gbọ́. Ìwọ náà wá yin Ọlọ́run, Ọlọ́run á wá darapọ̀ mọ́ ẹ. Yóò dára fún ẹ lórúkọ Jésù. Bóyá o nílò ìrànlọ́wọ́ nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni mò ń sọ. Bóyá o ní ìbéèrè àbí fẹ́ mọ̀ sí nípa ọ̀rọ̀ Ọlọ́run, tẹ̀mí láago. Nọ́mbà mi, WhatsApp nọ́mbà mi ló wà ń bẹ̀ yẹn. O lè DM mi, o lè send mi ní WhatsApp message. Mo máa ń dá, kò sẹ́ni tó kọ lẹ́tà sí mi tí kì í dáhùn. Gbogbo ẹni tí máa ń kọ lẹ́tà sí mi ẹ rí within 24 hours, within 6 hours tí n bá ti rí, màá dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀ torí pé ohun tí Ọlọ́run pè mí fún náà nìyí. Bẹ́ẹ̀ ni, kì í ṣe fún ti owó, kì í ṣe fún ti ipò, ṣùgbọ́n kí ayé gbogbo ọmọ Ọlọ́run lè dára, fún ti ìjọba Ọlọ́run, fún ìgbéga ìjọba Ọlọ́run ni. Owó kọ́ là ń ṣe fún, torí ẹ̀ la kì í ṣe béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni lórí platform ìyá wa. O ò lè rí kán sọ pé account number mi, o ò lè rí mi kankan, mi kì í ṣe, torí pé Ọlọ́run ò rán mi bẹ́ẹ̀. Ọlọ́run kò kọ́ mi bẹ́ẹ̀. Nínú òtítọ́, nínú ọkàn kan ni mo fi ń ṣiṣẹ́ yìí. Torí náà ni Ọlọ́run jẹ́ ṣe ń gbọ́ àdúrà mi. Yóò dára fẹ́ lórúkọ Jésù. Ojú òní tiẹ̀, oṣù kẹwàá yìí, nígbà tí oṣù bá máa parí, wọ́n máa kí ẹ kú oríire. Ó máa dára fún ẹ. Wo gbogbo ẹni tí ẹ ń dààmú, láti ọ̀nà mo gbàdúrà, Ọlọ́run kó fún ọkàn yín nísinmi. Yóò ṣe é ṣe lórúkọ Jésù. Nígbà tí oṣù bá máa parí, ìwọ náà gbégbá ọpẹ́ rẹpẹtẹ. Ọpẹ́ rẹpẹtẹ ni, kì í ṣe kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin. Wàá máa dúpẹ́. Ìyẹn náà pè ní ọpẹ́ àdáàdátán, torí pé òjò àánú Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní rọ̀ sórí ẹ, kò sì ní dá lórúkọ Jésù. Hallelujah. Àtúnra ọ lórúkọ Jésù. Gbọ́ èyí kí n tó wá lọ. Jésù lolúwa. Ó dìgbà kan náà.